ọ̀rọ̀ ìran ló tún ti jáde sí Prophet Taiwo Ojo yìí láti ọ̀dọ̀ wòlíì Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn. Kí ni wòlíì Ezekiel yìí sọ nínú ìran tí wọ́n láwọn rí sí Prophet Taiwo Ojo? Prophet Taiwo Ojo jẹ́ gbajúgbajà wòlíì tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ fún àwọn oríṣiríṣi iṣẹ́ ìyanu, àwọn àdúrà tó ń gbà lọ́dọ̀ wọn. Gẹ́gẹ́ bá tiẹ̀ ṣe gbọ́, láti bí ọmọ ọdún 13 ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa tí Ọlọ́run sì ń lò wọ́n, tán sì jẹ́ deliverance minister tí ọ̀pọ̀lọpọ̀ tún wá mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni tó máa ń fúnyàn philanthropist. Oríṣiríṣi revival ìpàgọ́ àdúrà náà ni wọ́n ti ṣe tí Ọlọ́run sì ń lò wọ́n lọ́sàn-án lóru. Ọ̀pọ̀lọpọ̀ programs náà lẹ ti máa rí, àwọn programs, àwọn gospel programs kan lẹ ti máa rí tí wọ́n ti pe Prophet Taiwo Ojo. Ṣùgbọ́n ní báyìí ìran ti jáde sí wọn lórí àwọn ìgbésẹ̀ kan tí wòlíì Ezekiel ní kí wọ́n ronú pìwàdà lé lórí. Báwo gangan ló ṣe jẹ́? Báwo ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́ gangan? Ẹ jẹ́ a gbọ́ ohun tí wòlíì Ezekiel rí. Kí ni wọ́n ní Olúwa ní kí Prophet Taiwo Ojo ṣe? Pé lẹ́nu ọjọ́ mélòó kan náà ni wòlíì Ezekiel ríran sí Prophet Tíbẹ̀ tán wípé káwọn náà kan ronú pìwàdà. Ó jọ wípé ìran ti ń jáde sáwọn wòlíì, àwọn òjíṣẹ́ Ọlọ́run báyìí. Eléyìí lágbára díẹ̀. Kí ni ìran náà? Kí ni ìran tí wòlíì Ezekiel fi ránṣẹ́ sí Prophet Taiwo Ojo? Welcome to CrossBlogX TV. Remember to like, share, and follow us. Alikama sindaboli kusinda ya makailimu. Èmi sinda ya makailimu. Ní ìmọ́lẹ̀ tó kárí ayé ni Olúwa wí. I am the light that shines all over the world. Sinda ya makailimu. Mo jẹ́ olótìtọ́ ni Olúwa wí. I remain faithful since the Lord. Sinda ya makailimu watabolika. Báyìí ni Olúwa wí. Thus says the Lord. Mo mọ àwọn tèmi sinda ya ma. Know my beloved. Àwọn tèmi sì mọ̀ mi ni Olúwa wí. And my beloved know me. Watayama kailibo sudayama kailibo. Ọ̀nà èyí yọ̀ ni Olúwa wí. This road is slippery, says the Lord. Ó gbé àwọn alágbára ṣubú ni Olúwa wí. Causing downfall for the powerful. Watayama sindayama kailibo. Watabolika sindayama kailibo. Èyí ni iṣẹ́ náà. This is the work Fún wòlíì for prophet Taiwo Ojo Taiwo Ojo. ebe sindayama Amen. kailibo. Ndaboliku watayama wasindayama kailibo. Èmi ni aráyé lọ́run ni Olúwa wí. I see the Siribo word of kubasaribo God. kubasiribo. Shindayama kailibo. Atayama. Otasiona kailibo. I lead to the way, Bẹ́ẹ̀ni mò ń bá wí ni Olúwa wí. and I chastise, Shindayama says the kailibo. Lord. Atayama kailibo. Shindayama kailibo. Àyànfẹ́ kailibo. Beloved, Gẹ́gẹ́ bí orúkọ tí mo fi ń pè ọ́ láti ilẹ̀ wa ni Olúwa wí. the name I have given you from beginning, Shindayama. says the Lord. Watayama sindayama kailibo sindaboliku. Watayama kailibo sindayama kailibo. Moma kailibo I know you, sindayama kailibo. Aju watayama before kí n tó dé I created you sí inú ìyá rẹ̀ ni Olúwa wí. in your mother's womb, says the Lord. Wọ́n sindayama kailibo. Wọ́n fún kailibo ní iṣẹ́ pàtàkì kailibo. I gave you important assignment. Watayama sindayama kailibo. Ó yàtọ̀ sindayama kailibo. That is different. Sindayama kailibo. Fún iṣẹ́ ọ̀pọ̀ èrò kailibo sindayama. Báṣì ni mo fún ọ ní àmùrè ńlá watabolika. I also gave you a big garden. Sindayama kailibo watabolika sindaboliku. Watayama kailibo.
mo ṣètò àdàbà náà káyélébò. I prepare a great dove fún ìtọ́ni ní olórí. to lead you. ṣé ń dàyàmà wọ́n dàyàmà wọ́n sì dàbò lẹ́kùn káyélébò sí dàyàmà káyélébò bẹ́ẹ̀ sì ni mo sí ọ ní ẹni ọ̀tọ̀ káyélébò. And I made you a different person. bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ òun látọ̀dọ̀ wòlíì Ezekiel sí Prophet Taiwo Ojo. sinama sí inú ìdílé kókó fún ogun wà tábọ̀ níkà. A family that is full of battle. dàyàmà káyélébò mo fi ọwọ́ mi gbé ọ káyélébò ọmọ èyí pé káyélébò. I use my hand to carry you, and I know àtàyèmà mo lè kọ́ àwọn ẹni tí ń ṣègbéjáde sí dàyàmà káyélébò. for you to bring out those that are perishing. àtàyèmà mo mọ gbé ọ̀nà náà káyélébò. I take you to that way wọ́n tàbọ̀ níkà torí pé káyélébò because mo mọ̀ wípé I know ọ̀nà èyí tí bàjẹ́ ṣìǹdàyàmà káyélébò. the role is full of sin. mo fún ọ ní ọ̀pá ṣìǹdàyàmà I gave you rod. káyélébò ṣìǹdàbọ̀ níkù. mo kọ́ àwọn àgùntàn mi jáde ní olórí. Bring out my sheep, says the Lord. Táíwò Òjó The Taiwo Ojo. káyélébò ìwọ yóò wá fi etí sí èyí bí ní olórí. Will you listen to this? Kailibo! Says the Lord. wàtáyàmà ṣìǹdàyàmà káyélébò wàtàbọ̀líkà ṣìǹdàyàmà káyélébò mo fún ọ ní àyè I have ní given àgbà mi you a káyélébò chair ṣìǹdàyàmà in my place. ṣìǹdàyàmà láti gbóhùn You hear my voice? látòrí ìtẹ́ mi wá nípasẹ̀ àdàbà tí mo From yọ my olórí. throne through the dove I gave you. báyìí ni olórí Thus says the Lord. mo fi ẹsẹ̀ rẹ ní ọ̀nà tí ìwọ yóò tọ̀ káyélébò ṣìǹdàyàmà káyélébò I place your feet on the Mo road gbọ́ you pé- will follow. I told you kó o gba ìmọ̀ràn ní ọ̀dọ̀ mi ṣìǹdàyàmà. you should take counsel from me bẹ́ẹ̀ sì ni wọ́n ara wúrà látọ̀dọ̀ mi wàtàbọ̀líkà and buy gold from me. káyélébò ṣìǹdàyàmà káyélébò báyìí ni olórí Thus says the Lord. wàtáyàmà ṣìǹdàyàmà ìwọ fún ènìyàn You love man ju èmi ẹlẹ́dàá lọ káyélébò than ṣìǹdàyàmà your káyélébò creator. bẹ́ẹ̀ mọ̀ ìwọ pa àgbọ̀ ọlọ́pọ̀ mọ́ ti ènìyàn You join with men. ìwọ ń fẹ́ láti wu ènìyàn You want to please man. káyélébò ṣìǹdàyàmà káyélébò ọ̀rọ̀ mi kò wá wípé káyélébò wàtáyàmà My word already said. ṣìǹdàyàmà káyélébò ṣìǹdàbọ̀líkù wàtáyàmà ẹni káyélébò dẹ́yàmà káyélébò tí kò bá kó yíra àwọn tirẹ̀ tí kò sì kó ayé kì yóò lè ṣe ọmọ ẹ̀yìn mi ní olórí. Whoever does not forsake his people Wọ́n tàbọ́lì and kásì the tàbọ́lì word kù káyélébò cannot be ṣìǹdàyàmà my káyélébò disciple. wàtáyàmà báyìí ní olórí. Thus says the Lord. ọ̀rọ̀ ìran rẹ̀ Káyélébò! òun látọ̀dọ̀ wòlíì Èmi wá wá! Ezekiel sí Prophet Taiwo Ojo. láti wá fún àlàáfíà bá ayé bí káyélébò I come to bring peace for the world. ṣìǹdàyàmà bí kò sẹ́ If not, láti kó àwọn àyànfẹ́ mi jáde ní olórí. to take out my beloved. báyìí ní olórí. Thus says the Lord. káyélébò ṣìǹdàyàmà káyélébò oṣù àmùrè mi sílẹ̀ You have drawn my girdle. ọmọ àmùrè bẹ́ẹ̀ mi kò fi fún ọ ní olórí. You have taken the spiritual girdle I did not báyìí ní give olórí. you. Thus says the Lord. àdàbọ̀ ńlá A great dove tí mo fi fún ọ that I have given you. wàtábọ̀líkà èyí fò lọ ní àkàtà rẹ káyélébò It has departed you. ìwọ wá wé èyí bí ní olórí. Did you ever look for it? ṣìǹdàyàmà mo fún ọ ní ìran ńlá I gave you a great vision àti aṣọ tó kanlẹ̀ wàtábọ̀líkà and a big garment. báyìí ní olórí. Thus says the Lord. ìran yìí dà káyélébò Where is the vision now? ṣìǹdàyàmà aṣọ yìí kò wá pọ́n bí ní olórí. Haven't you soiled the garment? wàtábọ̀líkà báyìí ní olórí. Thus says the Lord. àmúyẹ ẹnu mi wá dà Where is the requirement that ní ara I rẹ gave you? ọ̀rẹ́
kó wá ti gbé èyí lọ bí ní olórí. As your friends not taking it away, wọ́n dàbọ̀ líka sì dàbọ̀ líkù. báyìí ní olórí. thus says the Lord, mo dá ọ̀pọ̀ tí ọ̀dọ̀ rẹ. I brought many to you, kí wọ́n tó lè ti pàṣẹ rẹ mọ̀ mi. so that they can know me through you. báyìí ní olórí. Thus says the Lord, ó fi ayé àwọn káyọ̀lẹ́bọ̀. you ó show, kùnà you show them the word, láti fi òye ọ̀rọ̀ mi hàn ní olórí. fail to teach them my word. wọ́n tẹ́gbọ̀n níkà. káyọ̀lẹ́bọ̀ sùndàyàmá káyọ̀lẹ́bọ̀. bó tiẹ̀ jẹ́ pé wọ́n tọ́jú bá ọ̀nà. àtàbọ̀ níkà. tí èmi kò pè ọ́ sí. Even if you are moving to places I Kailima. never called you, kì í sùndàyàmá. ọ̀nà mi kò wá wà ní ara rẹ bí ní olórí. don't you have my honor on your body? sùndàyàmá káyọ̀lẹ́bọ̀. báyìí ní olórí. Thus says the Lord, àwọn tí mo ń fọ́ wípé kò bá wí those I told you that Àwọn you èyí. correct, ní ìwọ gbé mọ́ra you now carry them together with you, wàtábọ́nìkà you embrace them. ọ̀rọ̀ ní gbígbé láàbùdù wàtábọ́nìkà. ẹ̀mà Volume mode, FM mode, Bluetooth mode, volume mode, ẹ̀tọ́ ọ̀nà èmi olúwa ṣe lọ́lọ́rì. látọ̀dọ̀ wòlíì You hear Ezekiel the sí voice prophet of Taiwo God and Ojo. serve in the wilderness Kailima and Sindayama, to Kailima. structure my way, says the Lord. wàtáyẹ̀mà ẹ̀límọ̀ báyìí ní olórí. Thus says the Lord, ìwọ bẹ́ẹ̀ yìí pé you know this, that aṣọ rẹ pọ́n. your garment is soiled. ìwọ wẹ́wẹ́ àlẹ́ You are looking for a way. láti fọ aṣọ yìí bí ní olórí. Are you looking for a way to wash these garments? wàtẹ́bọ̀ níkà ẹ̀límọ̀ sìndáyàmà ká ẹ̀límọ̀ lótìtọ́ Truly, ni mo fi ọ. I love you. ìdí nìyí This is the reason tí mo ń pè ọ́ that I'm calling sí you ìrònúgbọ̀dà. to repentance. wàtẹ́bọ̀ níkà báyìí ní olórí. Thus says the Lord, ọ̀rọ̀ mi kò ń gbé ìbárí ayé my word said, ìṣọ̀tẹ́ èmi ọlọ́run ni. loving the word is an enemy to God. ikọ̀ ń gbé Haven't I said, ẹ má ṣe fẹ́ràn ayé do ká not ẹ̀límọ̀ love the word àtọ́gbọ́ níbẹ̀ nínú ayé and wàtáyàmà. everything therein? bí ẹni ẹni bá fẹ́ràn ayé Anybody loves the word, ìfẹ́ mi bẹ́bẹ́ the love of kò sí Father nínú rẹ̀ is lọ́lọ́rì. not in him, says the Lord. báyìí lọ́lọ́rì Thus says the Lord, wí fún mi tell me ìdí the reason tí èmi ni yóò fi kọ́ àwọn àgùntàn yìí tí mò ń pèsè fún ilé mi that I will not kúrò ní àkàtà rẹ take away these brethren I'm preparing for my kingdom nígbà from you, tí wọ́n ń dìbàjẹ́ when tí ìwọ kò sì pè wọ́n sí ìrònúgbọ̀dà. they are living in sin and you don't call them to ìwọ repentance. bẹ̀rù ènìyàn You fear man tako ìfẹ́ mi ọlọ́run Olódùmarè against my will, ni olórí says the Lord. báyìí ni olórí Thus says the Lord, káìlìbò ọ̀pọ̀ ẹ̀bùn mi there are many spiritual ní ara things rẹ that I've given ìwọ you. wá lu èyí bí Are you using this? ìwọ kò wá jẹ́ aládùúgbò lásán ni olórí Are you not a prayer warrior alone? wọ́n sì ń dẹ̀yàmọ̀ káìlìbò ọ̀tẹ́bọ̀nìkà sì ń dàbọ̀nìkù káìlìbò sì ń dẹ̀yàmọ̀ káìlìbò báyìí ni olórí Thus says the Lord. ọ̀rọ̀ mi gbé káìlìbò My word says, yẹ́n sì ń dẹ̀yàmọ̀ káìlìbò olúwa Lord, gbọ́ ti ẹlẹ́sẹ̀. we never listen to a àwọn mọ̀ sinner. pé ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́sẹ̀ God does olórí not listen to a sinner. ìdí nìyí This is the bí reason àwọn ènìyàn ké wọ́n ké people are ní groaning ẹbí ọ̀run tó tìtì ní olórí under close heaven. ayẹ̀fẹ́ Beloved,
gẹ́gẹ́ bí orúkọ as tí mo fi the fún ọ name I have given you láti ìpilẹ̀ṣẹ̀ wá. from the onset. Ìwọ yóò wá sọ orúkọ yìí nù mí ní olórí. Do you want to lose this name? Wasindayama kailimo sindayama wadayama sindayama báyìí ni olórí. Thus says the Lord. Títí dé ọkọ̀ yìí Up to this moment, ni mo ní àwọn tèmi I have my beloved tí mo fi òye ọ̀rọ̀ yìí hàn. that have given this the understanding of the word. Sindayama kailimo wọ́n mọ èyí dájú They know for sure wípé that kailimo. ọ̀rọ̀ ìran rèé látọ̀dọ̀ wòlíì Ezekiel sí prophet Taiwo Ojo. Fún ìtẹ́wọ́gbà ní olórí. it is worthy of acceptance. Báyìí ni olórí. Bí fún mi. Tell me, Ìdí. Kailibo sindayama kailibo. Díẹ̀ mi kì yóò fi gbẹ ọ̀pá náà. tell me the reason why I will not withdraw that rod. Tí yóò lọ pẹ̀lú àdàbà. I will go with those Tí mo fi fún ọ which I have given you láti nà to flog sí ọ̀dọ̀ mi ní olórí. to my place, says the Lord. Wí fún mi. Tell me, Ṣé ìwọ wa bá wí sindayama kailibo? are you correcting them? Báyìí ni olórí. Thus says the Lord. Kailibo sindayama kailibo. Ìwọ ń bá wọn gbé. You, Ọ̀ ń bá wọn jẹ. you sit down with them and you dine with them. Báyìí ni olórí. Thus says the Lord. Ayọ̀ ń bẹ ní ọ̀run There is joy in heaven lórí ẹlẹ́ṣẹ̀ over a sinner tó rọ̀ nígbà àdà ní olórí. that repents, says the Lord. Báyìí ni olórí. Thus says the Lord. Ènìyàn yóò wá tàn mí bí ní olórí. Can a man deceive me, says the Kailibo Lord. sì ń dára ọmọ kailibo. Báyìí ni olórí. Thus says the Lord. Mi kò ṣe é tán I cannot be deceived, ní olórí. says the Lord. Sí ń dáyàmà. Wọ́n dáyàmà sí ń dáyàmà kailibo. Iná yìí This vision tí mo fi hàn ọ́. that I've revealed to you Sindayama kailibo. Lórí ìrìn àjò over the journey náà. Ilé ológo kailibo of glorious home. yóò wá já sásá bí ní olórí. Is it going to be a vanity? Báyìí ní olórí. Thus says the Lord. Ronú padà. Repent, Sindayama. Díẹ̀ múlẹ̀. Wọ́n á sì fasten gbà your, ọ́ ní olórí. fasten your girdle and I will save you. Báyìí ní olórí. Thus says the Lord. Bó o bá ti rà yẹ́. If you prepare yourself, Wọ́n dùn ọ́ ní àkàtà rẹ̀. I will dwell with you. Bó o bá gbé ní ojú ara rẹ̀. If you think you are wise, Kailibo. Mo gbé iṣẹ́ tí mo fi fún ọtí. and you forsake assignment I gave you, Tó ń sáré ohun tí mi kò fi fún ọ. and Kailibo. run after what I did not give you, Mo gbàgbé rẹ ní olórí. I have forgotten you, says the Lord. Èmi ní ẹlẹ́dọ̀ọ́ gbogbo. I am the Kailibo sílẹ̀. creator of all things, says the Báyìí Lord. ní olórí. Thus says the Lord. Wàdáyàmà. Kailibo sindayama kailibo. Èmi ní ìmọ́lẹ̀. I am the light. Kailibo. Bẹ́ẹ̀ sì ni èmi ní ẹni tí jẹ́ èmi ni. I am that I am. Mo dúró lórí ọ̀pá fìtílà I stand on my lamp tó kárí ayé. that shines all over the world. Ìwọ wá wá ìmọ̀ àti ọgbẹ́ látọ̀dọ̀ mi. Kailibo. Are you looking for wisdom and understanding from me? I remain faithful. Ẹnikẹ́ni bá ń fẹ́ mi láti rí. If anybody seek me, Jẹ́ kí ó pa òfin mi mọ́ ní let olórí. them keep my commandments, says the Lord. Jẹ́ kí ó wá mi Let them seek me nípasẹ̀ ọmọ mi. through my Son, Èyí tí ṣe Kristi náà Jesus Christ, tí ó kú fún ẹ̀ṣẹ̀ aráyé. who died for the sins of the Olúwa world, Ọlọ́run gbogbo àgbáyé wí says ṣìndàyàmà the káìlìbò Lord of ṣìndàbòlìkù. the whole universe. Wàdábọ́lìkà ṣìndàbòlìkù káìlìbò ṣìndàyàmà. Wàhíríbò ṣìndàbòlìkù. Káìlìbò ṣìndàbòlìkù. Drop your comment. Remember to like, share, and follow us. Thanks for watching.